gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ pé ọdún Agẹmọ ọdún Ìjẹ̀bú ni àwọn ọlọ́jà Agẹmọ àwọn náà pọ̀ wọ́n ń bọ̀ ní igbó Ìmọ̀sàn àgbàlá Ìmọ̀sàn láti ṣe ọdún Agẹmọ ti Ìjẹ̀bú. ẹ jẹ́ ká dárúkọ àwọn ọlọ́jà yìí ní ọ̀kọ̀ọ̀kan ìjèjì kí a sì sọ ìlú ibi tí wọ́n ti ń bọ̀. mo lérò wípé gbogbo ẹ̀yin olólùfẹ́ mi ẹ máa ní ọlọ́jà Agẹmọ kan àbí méjì tí ẹ máa nífẹ̀ẹ́ sí tí ẹ máa tẹ̀lé lọ́dọọdún nítorí pé gbogbo ọmọ Ìjẹ̀bú pátápátá ló máa ń ní ọlọ́jà Agẹmọ kan tí wọ́n máa ń nífẹ̀ẹ́ sí tí wọ́n máa ń fẹ́ràn ijó wọn nígbà tí wọ́n bá ń jó àbí nígbà tí wọ́n bá ń bọ̀ ní Ìmọ̀sàn. ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní dárúkọ àwọn ọlọ́jà Agẹmọ kọ̀ọ̀kan ní ọ̀kọ̀ọ̀kan èjèèjì. ọlọ́jà Agẹmọ àkọ́kọ́ tí a ó dárúkọ ni ọlọ́jà Agẹmọ Ẹdẹlúmọrọ̀. ìyẹn wá láti Ìmọ̀rọ̀ ní ìkọjá Ìdọ̀wá lọ́hùn ni àwọn tí ń bọ̀ wá sí igbó Ìmọ̀sàn. Ẹdẹlúmọrọ̀ òun ni ọlọ́jà Agẹmọ kàkọ́. ọlọ́jà Agẹmọ kejì ní Tàmì Tàmì láti Odò Ògbólú Tàmì láti ìlú Odò Ògbólú làwọn tí ń bọ̀ wá sí igbó Ìmọ̀sàn. ọlọ́jà Agẹmọ kẹta tá ó dárúkọ ní Ìjà Olóko Ìjà Olóko Onímọ̀wé láti ìlú Ìjẹ̀bú Ìmọ̀sàn Ìjà Olóko láti ìlú Ìjẹ̀bú Ìmọ̀sàn. ọlọ́jà Agẹmọ kẹrin ní ọlọ́jà Agẹmọ Olúmùkù láti ìlú Ìmùkù ní ọ̀nà Atan ni àwọn tí ń bọ̀. ọlọ́jà Agẹmọ karùn-ún ní Pòósà láti ìlú Ìmọ̀sàn. ọlọ́jà Agẹmọ karùn-ún ní Pòósà láti ìlú Ìmọ̀sàn. ọlọ́jà Agẹmọ kẹfà ní Nọ́pà láti ìlú Ìjẹ̀bú Ìmúṣin. láti ìlú Ìjẹ̀bú Ìmúṣin làwọn tí ń bọ̀. Nọ́pà láti ìlú Ìjẹ̀bú Ìmúṣin. ọlọ́jà Agẹmọ keje ní Pétú ọlọ́jà Agẹmọ keje ní Pétú láti ìlú Ìjẹ̀bú Ìṣíwọ̀ láti ìlú Ìjẹ̀bú Ìṣíwọ̀ làwọn tí ń bọ̀ wá sí igbó Ìmọ̀sàn. ọlọ́jà Agẹmọ kẹjọ ní Ìdẹ́bì láti ìlú Àgọ́-Òwòyè. Ìdẹ́bì láti ìlú Àgọ́-Òwòyè. Àgọ́-Òwòyè ni àwọn tí ń bọ̀ wá sí igbó Ìmọ̀sàn. ọlọ́jà Agẹmọ kẹsàn-án ní Àlófèé láti Ìjẹ̀ṣà Ìjẹ̀bú àti Ìjẹ̀ṣà Ìjẹ̀bú ni àwọn tí ń bọ̀ wá sí igbó Ìmọ̀sàn. ọlọ́jà Agẹmọ kẹwàá ní Olúmọkò láti Ọkàn wa. Olúmọkò láti Ọkàn wa ó ní ọlọ́jà Agẹmọ kẹwàá. ọlọ́jà Agẹmọ kọkànlá ní Olúbámisan láti ìlú Àgọ́-Òwòyè. ọlọ́jà Agẹmọ ìkọkànlá ní Olúbámisan láti Àgọ́-Òwòyè ni àwọn tí ń bọ̀. ọlọ́jà Agẹmọ kejìlá ní Ògébò níbọ̀n àwọn ń bọ̀ láti ìlú Ìbọ̀n ní ọ̀nà Ẹ̀pẹ́ lọ́hùn náà tí ń bọ̀ wá sí Ìjẹ̀bú Ìmọ̀sàn. ọlọ́jà Agẹmọ ìkẹtàlá ní Màgódò láti Ayépé ni àwọn tí ń bọ̀ wá sí igbó Ìmọ̀sàn. Màgódò láti Ayépé. ọlọ́jà Agẹmọ ìkẹrìnlá òun ní Ònúgbó láti Òkènúgbó ti Àgọ́-Òwòyè. bẹ́ẹ̀ ni Ònúgbó láti Òkènúgbó ti Àgọ́-Òwòyè àwọn ni ọlọ́jà Agẹmọ ìkẹrìnlá. ọlọ́jà Agẹmọ ìkarùndínlógún ní Àjágà Lórù láti ìlú Òrù ni àwọn tí ń bọ̀. ọlọ́jà Agẹmọ kẹrìndínlógún òun ni Ṣẹ́rẹ́fùsì láti ìlú Ìgbìlẹ̀ láti Ìgbìlẹ̀ àwọn tí ń darí bọ̀ wá sí Ìjẹ̀bú Ìmọ̀sàn. Ṣẹ́rẹ́fùsì láti Ìgbìlẹ̀. àwọn mẹ́rin kan wà nínú àwọn Agẹmọ tó jẹ́ wípé wọn ò lẹ́rù àmọ́ wọ́n ní ojúṣe pàtàkì tí wọ́n ń ṣe ní ọdún Agẹmọ. àkọ́kọ́ ńbẹ̀ ni Ẹdùwẹ láti Àgọ́-Òwòyè. Ẹdùwẹ láti Àgọ́-Òwòyè láti ìlú Àgọ́-Òwòyè ni bàbá yìí ni wọ́n ti ń bọ̀. èkejì ni Ewu Jàgbórí òun ni ìkejì láti ìlú Ìjẹ̀bú Ìmọ̀sàn. láti ìlú Ìjẹ̀bú Ìmọ̀sàn ni àwọn wà. ẹ̀kẹta ni Olúwo Àgbádàngbòdò láti Ìjàsí ní Ìjẹ̀bú Òde ń bí. ẹ̀kẹta ni Olúwo Àgbádàngbòdò láti Ìjàsí Ìjẹ̀bú Òde ń bí. Ogi láti Ìdógi. Ogi láti Ìdógi. Ẹ̀bì láti ìlú Ìwátà. Ẹ̀bì láti ìlú Ìwátà. àwọn ọlọ́jà Agẹmọ tí ó kalẹ̀ sí igbó Ìmọ̀sàn lọ́dún yìí ọ̀hún ni adárúkọ yẹn. ẹ ṣé gbogbo ẹ̀yin olólùfẹ́ mi tí ẹ bá ní ọlọ́jà Agẹmọ kan àbí èkejì tí ẹ nífẹ̀ẹ́ sí ẹ tẹ̀ sábàlá àríwísí ń jẹ́ kí àwọn olólùfẹ́ yín mọ̀ wípé lóòótọ́ àwọn lẹ̀ ń tẹ̀lé ní ọdún yìí. mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ojú tó ń wò mí nílé lóko lẹ́yìn odi bí ó bá ṣe ń lọ a ó máa mú wá sí ojú ìwòran yín bí ó bá ṣe ń lọ ní ọ̀rọ̀ Agẹmọ ti Ìjẹ̀bú ti ọdún 2026 a ó máa mú wá sójú ìwòran yín. orúkọ mi ò yí padà èmi ni Olúwa Jagilegbo yìí rèé mo lọ́mọ ojúmọ́ kan ògùn tí ó jẹ́ ewé ẹ̀ lóko kan ògùn jẹ́ o bẹ́ẹ̀ ni múnimúni òun náà ń jẹ́ ẹ ṣeun.